Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àwẹ̀ di méjìlá lé ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ètò kù Ọlọ́run má ṣàjọ sojú ẹ̀mí wa. Àmín. Ọlọ́run já gúnlẹ̀ láyọ̀. Àmín. Àtúndé bá ṣe ń dé. Topic wa ètí mo pè ní theme wa ní ọdún fún ìtẹ́gbọ́ Gẹ̀ẹ́sì. Theme: the decline in the authority of religion. Lórí WhatsApp wọ́n ṣe ìkíní kan sí mi. Gbogbo alátẹ́tẹ́ mọ̀ àkọ́kọ́ tí ń fẹ́ sọ. Ẹnikẹ́ni tí ò bá ìlúkìlú orílẹ̀-èdè kẹrílẹ̀-èdè tí ò bá sọ̀pọ̀tù ìwà pé kí ọkùnrin máa fẹ́ ọkùnrin, kí obìnrin máa fẹ́ obìnrin, Amẹ́ríkà àti àwọn civilized world wọn níbà sí. Oríṣiríṣi òfin ló ń jáde. All things are taking place in spite of religion. Most of these countries wọ́n ní àìmọye churches. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà. Tọ́jọ́ tiwa wá ṣòro ó burú. Lọ́dọ̀ tí wọ́n ẹni criticize to any level. Ọ̀dọ̀ tiwa ẹ gbọ́dọ̀ criticize. Ẹni bá criticize wọ́n á pa àbí kan bá tiẹ̀ jẹ́. Even àwọn tí ẹ rò pé ẹjọ́ wà wọ́n á gang up against yín, wọ́n á support àwọn tẹ́ criticize. So Islam ẹ̀sìn tó yẹ pé bó ṣe dá ní ó wà very delicate láti promote, ó ti become very delicate láti preach. Ìṣe ni à ń calculate ọlọ́mọdé àṣìṣọ́. But all the same àbẹ̀rù èèyàn ọlọ́run là ń bẹ̀rù. Now ìsìn ó ti lose agbára ẹ̀. Kí ló fà òun ni mò ń sọ fún yín. Àwọn kan náà máa promote ẹ̀sìn. Àwọn promoter yẹn tán bá ti ṣìnà. Ó tán promote òní lọ́nà. So mo fẹ́ kẹ́ bá mi ka àyà yìí. Ẹ bá mi ṣí ẹ̀yin tí ẹ̀ ń wò mí. Quran chapter 91 verse 8 to 10. Muhammad Ali lèmi ń lò. So ó lè yàtọ̀ díẹ̀ lọ́dọ̀ yìí. Ọlọ́run sọ wípé in the name of Allah, most gracious, most merciful. The soul and its perfection. So he reveals to it its way of evil and its way of good. He is indeed successful who purifies it and causes it to grow into perfection. But he indeed is a failure who buries it with impunity. Quran 91, 8 to 10. I'm talking about the right key to the problem of humanity. At the early part of this program, my brothers and sisters, most of them, there are 3 levels of human development. The first level is the animalistic level. When we are prone to do evil, our thinking, our actions is towards doing evil, committing evil, because our reasoning faculty has not developed. Now, development of our reasoning faculty by our parents, by our society, our surrounding, will help to develop that reason. A lè máa ṣe nǹkan pẹ̀lú reason yẹn pé a lè máa rori. Ẹni tó fẹ́ rori láti mọ̀ pé eléyìí ló dáa, eléyìí yóò dáa. So that àwọn tó ń ṣe aṣíwájú gẹ́gẹ́ bí òbí wa, gẹ́gẹ́ bí àwọn agbègbè tá a wà, wọ́n máa kọ́ wa eléyìí yóò dáa. Ó rori ẹni. Báwo ló ṣe báyìí? Ó rori ẹni. With time, abẹ́ sí develop. Kúrò that brute animal way of life. A máa lọ sí moral way. At a point when our mind, our conscience will develop to the level of regretting any evil act. That area, that level, 30 days is known as self-reproving state. When your conscience tells you that I have performed evil, and you regret that evil, you apologize,
You promise never to revisit it again. Báyé ṣe rí ni. Whoever, because ẹ̀mí Ọlọ́run tún wà lára wa, but ó tún wá fún wa ní power. That power is the will to do or not to do. So, tábà tí wá dọ̀tí ẹ̀ àti pollute agbára tó ń jẹ́ mi lára wa ni. Ìyẹn ni purpose ibi tí mo fẹ́ dé. The Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam truly laid a solid foundation upon which man could erect the edifice of his own spiritual conduct without getting involved in fruitless metaphysical exercises that are now currently in vogue among religious circles all over the world. Hey, yummy. Àwọn òṣè metaphysics ni wọ́n kọ́ ní Rome ló ti bẹ̀rẹ̀, ó transfer sí India, oríṣiríṣi. Wọ́n ń wòṣẹ́ fún wa, à ń ka tẹ̀sùbà, à ń ka ayé kan, à ń mú kan dání, gbogbo ẹ̀ they are all metaphysics. Tí Islam will approve. Kí ni wọ́n ti ń pè? Jalabi. It's the same thing. Ibẹ̀ náà ti ń sọ pé ìyá àti bàbá àwọn náà ń ṣe ọmọ wọn. Ibẹ̀ náà ti ń sọ pé ìyá ti gbàjẹ́ ọmọ kékeré tàbí wọn ní kinní kan àbíkú gbàǹjẹ gbogbo oríṣiríṣi they are all metaphysics. Ẹni bá gbà nù la ilaha illallah ó ti kọjá gbogbo yẹn. Gbogbo tí wọ́n ń lò Ọlọ́run ló dá. You are above all those. Wọ́n lo ewé, wọ́n lo egbò, wọ́n bu omi òkun, wọ́n gbogbo every alágbá, gbogbo all those things they are creators of God. Ọlọ́run ti ní kí gbogbo wọn bow fún ẹ. Gbogbo wọn ti bow before you. How do you not go back to surrender rẹ sí àwọn nǹkan tó jù lọ? Wọ́n mú ènìyàn. Ẹ̀yin tí ẹ ń promote ẹ̀ sì páyà Ọlọ́run, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ máa kú. The concept of God according to Islam is Allah is the creator. Allah is the nourisher. Allah is the sustainer of all people and nations. This concept will demolish all barriers of blood, will demolish all barriers of color and geography between man, and overwhelmed human being, the entire humanity, into one family. God says in the Holy Quran, O people, verily God has removed from you the blemish of ignorance and the pride of birth. There are but two classes of people: those who are righteous and God-fearing and honorable in the sight of God, and those who are wicked and sinful and dishonorable in his sight. Sheikh ilé ayé ló mú tó bá níwà agbádá ẹ̀ kan tóbi for nothing. Kì í ṣaṣọ la fẹ́ lò, ṣéwù aṣọ kan la fẹ́ lò, ìmọ̀ tó aṣọ orí kan la fẹ́ lò, ìwà ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run la fẹ́ lò. Bishop, pastor, tí wọ́n sọ yín di Ọlọ́run, tẹ́ ẹ̀ náà ń hùwà bí Ọlọ́run, ẹ rántí Ọlọ́run wà, ẹ̀yin kọ́ lọ́lọ́run. You can never be God. You are a human being created by God. Fear God. So that tí a bá bẹ̀rẹ̀ kìíní from the point of religion, from the platform of religion, gbogbo àwọn tó ń hùwà bàjẹ́ ẹ̀rù á sì bà wọ́n. Nígbà tá a wà kékeré, nǹkan méjì ló jẹ́ kéèyàn páyà Ọlọ́run. La fi ń bẹ̀rù ìkíní bàbá wa. Wọ́n bá sọ fún wa pé bàbá ẹ̀ ló ń bọ̀ yẹn. Gbogbo eré tó ṣe ó máa stop. Lẹ́yìn náà tíṣà. Màá lọ fẹjú ẹ̀sùn tíṣà ọmọ àparamọ́. Nígbà tá a ti kó lábẹ́ bàbá ẹ̀ ń bọ̀, tá a ti ju tíṣà ń bọ̀ lọ, ẹmọ tí wọ́n fi ń dẹ́rù bà wá. Ọ̀run ó máa wọná. Ní church nígbà tá a wà kékeré àdúgbò Christian lágbé church làwa ń lọ ibẹ̀ ládàgbà sí. Paradise àtọ̀run àpáǹdì abẹ̀rù ẹ̀, Jahannama àti àlìjọ́nà abẹ̀rù ẹ̀. Àwọn wo ló ń jẹ́ ká bẹ̀rù ẹ̀ àárọ̀ Ọlọ́run? Àwọn tó jẹ́ personification Ọlọ́run, àwọn àfà, àwọn bishop,
àwọn reverend, àwọn pastor, àwọn shehu nígbà yẹn. Shehu, that name was not even popular. Sheikh, it wasn't a popular name. Afa, Alhaji, àwọn tó popular ni. Àwọn àfáà yẹn wọ́n páyà Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n. Bàbá rí wọn, a rí wọn as representative of Ọlọ́run. Everybody in power fún wọn. So, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á padà sígbà yẹn. Púpọ̀ nínú àwọn àfáà yẹn ti kú. Àwọn ọmọ kéékèèké tán gbẹ̀sùn ìdánilé ní ayé ló ń wá. Ẹ bá dé church, ẹ bá rí àwọn tí wọ́n ń run church. Ẹ bá dé bank, àwọn tó ń run bank, kò sí yàtọ̀. They are handsome young men and women, very trendy orators, intelligent, savvy. They run houses of God in a way tó fi ń run business. That shouldn't be. So kò sẹ́ni tó ń páyà wọn. Nípa báyìí, ẹ jẹ́ kí á padà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọjọ́ kan ń bọ̀ tá a máa kú o. Ibi tí a máa dúró lé ní rẹ̀. Ayọ̀ Adéyẹmí lórúkọ mi. Founder IMO International Islamic Mission Organization. Telephone mi 0802 313 307. Ǹjẹ́ mo sọ fún pé ẹ má fóònù mi lóhùn yẹn. Kì í ṣe pé mo wá arrogant o. Ó máa ń jáàmù ni. Bí tẹlifóònù bá wọlé tó máa wọlé ó máa ń jáàmù. Ẹ ṣe máa send SMS. Ní ẹ̀ṣẹ̀ lónìí, bàbá tó àlẹ́gbẹ̀ẹ́ wa, Adéníran ni. Pẹ̀lú ògbó Ọlọ́run já pàdé láyọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. To every problem, there is a solution. I can never be